Wà pé kí n má jáde o pé bàkà àbúrò ti ń jáde orí mi ń ta òǹbínú pé ṣé mò ń jáde níyìn mo wà ń ta torí mi ti mò ń ta ṣọ̀ṣe èmi ọmọ ọlọ́mọ mo wọnú gbòòrò láre yẹn o pé kí n wá jókòó kí n jókòó tirẹ̀. ṣé ẹni fún wa lówó oúnjẹ wa ni fún wa lówó oúnjẹ wa. owó oúnjẹ kọ́ owó oúnjẹ ni wọ́n kò ní lákàyè. Bàbá Kàbírù Bàbá Kàbírù Bàbá Kàbírù. Kí ló dé aláwìpá ṣó pè mí parí. Kí ni mo bá fẹ́ sọ ní ìsìn mo náwó oúnjẹ wa ń kọ́ ẹ wá sọ fún mi pé owó oúnjẹ kọ́ owó oúnjẹ ni ṣé ká larun sátẹ́gùn ni. wo ẹ larun sátẹ́gùn ẹ máa la sátẹ́gùn ẹ la sátẹ́gùn o ó gbọ́ torí téèyàn bá la sátẹ́gùn ṣé ló máa yó gbìngbìn ikú ẹ má ṣe kù ó gbọ́ mi yé sórí èmi o Bàbá Kàbírù n kò náwó. ẹ ṣáwa ní jẹun ni. ẹ má jẹ. ẹ wo bí ẹ dá mi lé sáfọ ẹ fún olówó oúnjẹ tiwa ní ìṣe dá mi lóhùn ní ìsinsìnyí o. wo ya Kàbírù èmi kò náwó oúnjẹ kankan lọ́wọ́ kó o la tí ẹgbẹ́ lẹ́jẹ̀ kó o gbọ́ ṣé o gbọ́ mi yé ní ìmúdé lókòwò lẹ́ẹ̀kínní ó mú o lágbẹ́ fì í múdé lókòwò lẹ́ẹ̀kejì ó mú o jẹ́rùn fì í wọ́n tún dé lókòwò lẹ́ẹ̀kẹta ẹ̀yà Kàbírù lẹ́ẹ̀kẹta iṣẹ́ olówó rán wọnú gbó ó wá pé kéwìn wá fún ẹ lówó. ṣé ẹbí mi wá ni. owó yóò ti jẹun ọmú kò fi jẹun èmi kò náwó. ẹbí mi wá ni ewu ẹ dáhùn jàre má fọwọ́dà ṣeré ẹ dáhùn jàre. ìyẹn kò kàn mí lọ́nà ayé. ewu ẹ dáhùn. wo bí ìyá ẹlẹ́mu yẹn mi bá dọ́dọ̀ ya ìyá ọ̀rọ̀ bọ̀ máa mú bí àìdá òun pé kémi wá èmi. ẹ ṣáà ní jẹun Bàbá Kàbírù ṣáà ní jẹun ni wọ́n lọ́hùn irú kí lè lè bẹ́ẹ̀ torí Ọlọ́run ṣé ọmọkùnrin ni mò ń pè tí ó dá mi ó tún fi mí lọ ó sọ fún mi kóun lọ ọmọ ẹmu lọ́nà yóò rọ̀ bàbí kí ló tiẹ̀ ti pè wọ́n ìwọ Ọlọ́run o kí ni mo lè ṣe bẹ́ẹ̀ nítorí Ọlọ́run káṣẹ̀ ní bẹ́ẹ̀ pé èmi tí ń bá jẹun nísìn kò ọmọ ọlọ́mọ náà wà ń kọ́ nísìn títí lòun lọ́mọ jókòó sára ọ̀run kí n tó lọ pè wọ́n wáyé ìwọ Ọlọ́run o mọ̀dọ̀ kí ọmọ náà ṣe máa bí jọ nísìn kí ni máa fún ọmọ ọlọ́mọ jẹ nísìn kí náà jẹ o nígbà tó jẹ òun dé wà náà kẹ o níjọ́ mi máa mú báyìí á fi dáná oúnjẹ náà àjòjẹ náà ni ó bá dínà báyìí ìyá kí ló ní bẹ́ẹ̀ ó mú tiẹ̀ náà ó jẹ ọjà ń wá rún nísìn ó wá ń sírè gbogbo òun dá lóko lẹ́ẹ̀kínní òun dá lóko lẹ́ẹ̀kejì kí ni mo lè ṣe o àwọn ọmọ ìná òkè báyìí ni ọmọ máa ké ni ó dà kò sí wàhálà gbóyún lọ kó gbọ́mọ bọ̀ kò sí wàhálà ó bá mi lé.